Alátọ̀kẹ́ gbéra ńlẹ̀ òdìdí ọdún ẹ̀ lóde. Alátọ̀kẹ́ ooo. Mọ́ríàmù tó sọjọ́ bí lónìí òkú ọdún ooo. Òkú ìyèdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó ti sọdún yìí náà dayọ̀ ló sì mọ̀ ṣe. Tùmí kẹ́kẹ́ kí n bẹ̀rù rẹ̀ rògbò. Tùmí sáàsá kí n bẹ̀rù mi rọ̀ṣà. Mo fẹ́ òtún mi gòdògòdò kẹ́mi lè bẹ̀rù ti rógòdò lé. Bójúmọ́ bá mọ́ pèrègùn àmáwọ̀ tuntun tí ẹ̀rọ sínú ayé yìí o. Àtọ́kẹ́ mo pé káyé rẹ̀ ó tòrò. Bí omi àfòwúrọ̀ pọ́n, mo pé kí tiẹ̀ ó dùn yún gbà. Bí omi ìyálẹ̀ ta àjẹmọ́jẹ́ lọ́lọ́jọ́ kú tiẹ̀ ò jẹ́ mọ́ o. Àjò òfòlé lọ́lọ́jọ́ kú tiẹ̀ tí fò lẹ́lẹ́ gẹ́gẹ́ bí ọ̀tá ọjọ́ omi òkú ọdún o. Alátọ̀kẹ́ òkú ìyèdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Pìrápìrá lásán ibẹ̀ gún lórí o. Ó máa borí ọ̀tá borí àjẹ́ borí aláró kiri láṣẹ bàbá mi Èdùmàrè gbèsè ayé rẹ̀ wà níbọ̀ máa ń ráyé nínú. Ìwòye ọdún tó ń bọ̀ nínú owó nínú ọlá o nínú àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ojàre òkú ọdún o. Òkú ìyèdún ọdún ayọ̀ ló sì mọ̀ sí. Ọdọọdún kúkún ní sápẹ́ ìrúwé o. Ọdọọdún kúkún làárọ̀ mọ̀bí lórí àtẹ o wá ní tètè kú o. Alátọ̀kẹ́ o mọ̀mọ́ ní tètè kú nítorí mo rojọ́ ọ̀la lójú rẹ̀. Àkànní ló ní kí ọ bí ológun ẹ̀rọ o. Alákànní ló ní kí ọ bí ọlọ́gbọ́n ọba. Ó ní sọ fún ẹ pé òkú ọdún o. Ó ní sọ fún ẹ pé òkú ìyèdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Ó ní àsọdúnmọ́dún ní sáwà àsọdúnmọ́dún o. Ó ní àsọsùmọ̀sùn. Ó ní àsọsùmọ̀sùn. Ó ní àsọsùmọ̀sùn ní sáwà àsọsùmọ̀sùn. Ó ló ti sọdún iná ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe. Jẹ́ ń súré délé àwọn bàbá tó bí ọlọ́mọ ṣùgbọ́n kí n tó relé o. Alátọ̀kẹ́ kí n tó relé àwọn bàbá tó bí ọlọ́mọ jẹ́ ń fún ẹ lọ́fọ̀ ọkàn ajímọ̀ náà. Wọ́n ní bí ẹkún bí òsè ló máa ń ṣe gbére. Ọ̀rọ̀ bí ẹkún ọ̀rọ̀ bí òsè kò ní yá lé tọ́ wá láṣẹ bàbá mi Èdùmàrè. Ìwọ olódù ọba ó sì yá lé o. Ìwọ olódù ọba, ìwọ olódù ọba, ìwọ olódù ọba ó ti yánú lé o. Ọmọ atẹ́nigbọ̀lá ni ọmọ àtàní ìgbọ̀rẹ̀. Ìwọ tó dídẹrẹ pé lọ́jọ́ ọjọ́ sí tèmi ó ká kó roboto. Ọmọ akórógbó sówó ọmọ akóbì sọ̀rọ̀ nínú ilé àwọn bàbá rẹ̀. Ìwọ tí ò nílẹ̀kùn o. Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ ò mọ̀mọ́ ní kọ́kọ́rọ́ o. Ẹrú wẹ́wẹ́ ìwọ̀fà wẹ́wẹ́ ni bàbá yín fi sọlé wọn nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ó ti sọdún iná dayọ̀ ló sì mọ̀ sí. Àgbéniyàn o. Àgbéniyàn ọmọ ọlọ́lá ti sá kẹ́kẹ́. Àgbéniyàn ọmọ ọlọ́lá ti bá àbájá. Àgbéniyàn wọn kì í gbowó là lọ́wọ́ àwọn bàbá rẹ̀. Ẹni bá gbowó là lọ́wọ́ àwọn bàbá rẹ̀ gbèrègèdè lábẹ́ ń wú wọn lọ́wọ́. Ó ti sọdún yìí náà dayọ̀ ló sì mọ̀ ṣe. Mo lè kí ẹ bí ológun ẹ̀rọ o. Kódà mo lè kí ẹ bí ọlọ́gbọ́n ọba. Ẹgbẹ́ mọ̀lísà bí ọmọ rò lọ́ta o. Mọ erin jogún ọ̀la o erin jogún ọ̀la mo fẹ́ sìn ọdẹ bẹ́ẹ̀ yẹn. Ẹgbẹ́ mọ̀lísà bí ọmọ agbóhùngbò àkàlà. Ọmọ alákẹ́jọ bí o. Lákè mọ̀mọ́jọ́ bí ọmọ orò tí ń dùnà mú ìsàlẹ̀ orò wá sí má dùn yún gbà. Sọmọ pọ́ bá márùn-ún níkún bẹ lóòdì Ẹ̀gbá Lákè gbogbo wọn kúkú ni wọ́n dádé nílé Olúgbọ́njọ bí. Sọmọ pọ́lúbàrà ọba ní àgùrá ọba ní òsílẹ̀ ọba ní olówó dúró ọba ní alákẹ́jọ bí ọba ní ṣe orò pagirógi lásọ orò pọ̀ ọ̀pẹ nínú lẹ́yìn. Ó ti sọdún iná dayọ̀ ló sì mọ̀ sí. Àkànní ló ní kí ẹ o. Ó ní kí ó ní ìsọ̀lọ́gbọ̀n ẹnu ó ní sọ pé ó kọ́ ọdún o.